káàárọ̀ akí dúdú ẹ̀yin màmá wa lẹ́ẹ̀kan sí àsìkí dúdú ẹ̀yin bàbá wa lẹ́ẹ̀kan sí nílé lóko ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá ṣe máa ń sọ ní àyàn lọ báyìí àyàn bọ̀ ẹni òun lọ́wọ́ yẹnu. Àdúpẹ́ lọ́wọ́ yín fún àdúrà yín lórí wa láì jẹ́ pé ẹ̀yin ń gbàdúrà fún wa báwo la ṣe fẹ́ ṣe é. Àtìlẹ́yìn yín náà ló jẹ́ káwa dúró. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà ní bá ti lẹ́ni lẹ́yìn a máa ń pọ̀ mọ́ ni. Bàbá lágbára wa ní irọ́ la pa nítorí pé àtìlẹ́yìn yín àti àdúrà tẹ́ ń gbà fún wa lójoojúmọ́ ìyẹn jẹ́ ká lè dúró. Ìyẹn jẹ́ wípé kí Ọlọ́run máa tì wá lẹ́yìn nínú gbogbo táwa ń ṣe àti tá à ń sọ. Mo fẹ́ fi àárọ̀ yìí dúpẹ́. Today is Thursday. Mo fẹ́ fi àárọ̀ yìí dúpẹ́ nínú ọ̀sẹ̀ tuntun tí a tún wọ̀ nínú oṣù April. Today is 15 Thursday. Today is 15 April 2021. So I'm using this opportunity to thank every of our mother, our father here in Nigeria, abroad, praying for me, praying for all agitation, Yoruba agitations. Thank you very much. The Lord be with you in the mighty name of Jesus Christ. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin màmá wa tó wà nílé, ẹ̀yin màmá wa tí ó wà ní òkè òkun àtẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa àtẹ̀yin àbúrò wa, àwa dúpẹ́ lọ́wọ́ yín. Ohun táwa kàn rí wípé àdúrà yín ni epo tó wà nínú mọ́tò tí àwa ń wà tí ń gbé wa kiri. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Yorùbá agitation pátápátá wípé ẹ ò fi iṣẹ́ yìí sílẹ̀, ẹ ṣì ń tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́ mo tún fẹ́ fi àkókò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko pé on the 17th ní ìlú Ìbàdàn ẹ jẹ́ ká túyáyá fún rally tí a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ojú òní tìyìn, ẹ túyáyá. Àwọn tí wọn ò bá mọ address ẹ jẹ́ kí wọ́n pè wá lórí 08137 868336 08137 868336 08137 868336. That is my personal number. Kò sóhun tó lè fi wá ṣe nígbà tá a ti fi nọ́mbà sílẹ̀ gan wọ́n trace nọ́mbà wa wọ́n ń pè wá. Ṣe gẹ́tì mi ṣáájú kí ló wá fẹ́ fi wá ṣe. Ṣé kí la fẹ́ máa hide nọ́mbà wa fún, kí la fẹ́ máa èmi tí mi ò hide ojú mi fẹ́nikẹ́ni kí ni wọ́n fẹ́ máa hide nọ́mbà fún. Ikú tó bá máa pàgbàlagbà ní àwọn ò ní bá kólókó lórí ẹ̀ ń bẹ̀. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ fi èmi ṣe. Wallahi, they are distant to me. It is not that I am coming to internet to fumble. Forget about it. Ìwọ tó bá try yẹn náà ló máa bá. I will expose you to the world. Ṣebí ìwọ ló gbé ìbọn wá. Ìgbà tó dẹ̀ dé tí ìbọn ẹ̀ ò bá ṣiṣẹ́. Ṣebí a béèrè ẹni tó rán ẹ. That is why I keep on saying when you come tó bá wá bá mi by the time tí a bá àǹgì ẹ kí mo get ẹ tá a get ẹ tán ṣebí wàá sọ ẹni tó rán ẹ wá fún gbogbo àgbáyé. That is all. Ìwọ tó wá bá mi ó máa bá mi lákọni. Ẹni tó bá fẹ́ ṣe wèrè tó ń ṣe wèrè ẹni tó ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí òun náà ti ní nǹkan wèrè nílé. Ohun tá à ń ṣe yìí kò ṣe é fojú lásán ṣe nítorí pé àwọn tá à ń bá fa wàhálà wọn ò fojú lásán dúró, so that there is no way táwọn náà ṣe lè máa ṣe ohun tá à ń ṣe yìí tí a máa fojú lásán ṣe. Kò possible. We are ready. I am ready. There is no going back. Yoruba nation, it is what we want. And lórí ẹ̀ náà ni a ṣì ń sọ̀rọ̀ lé lórí. Nínú ẹ̀ la ti ń rí àwọn kàńdá lọ́tún lósìn. Ṣètà bá ti ń lọ síwájú tá à ń sọ̀rọ̀ lọ. Kò sí bó ṣe lè jẹ́ àṣẹ máa rí àwọn kàńdá lọ́tún lósìn tá a máa sọ̀rọ̀ ẹ̀. Mo gbé fídíò kan jáde lánàá nípa Adébóyè because èmi kò tiẹ̀ tí nǹkan tó kèmí I don't need kí ni mo fẹ́ máa fi pastor ṣe lẹ́yìn orúkọ wọn. Nípa Adébóyè ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, ọ̀pọ̀lọpọ̀ ló ráìtì mi, pípè tí ẹ pọ̀ lórí fídíò yìí. One of them said ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí
maybe he has a problem with Adeboye, and if I have a problem with that, that's what the man is saying. He called me. He said, I have a problem with Adeboye. What is the problem? Who is Adeboye? I have not even met Adeboye for once. I have not even sit with Adeboye for once. Who is Adeboye that I will have a problem with him? Only if I have a problem with Adeboye, I should go and say to him, kilo kemi pẹ̀lú olórí burúkú, kilo kemi pẹ̀lú àwọn olóṣì. Òun go lè jókòó síwájú èmi nígbà tó bá rí pé irú èmi lè mi ń béèrè òun kì í sọ fún yín, àti ní íńtánẹ́ẹ̀tì ló ti máa ní kí wọ́n dá mi padà lẹ́yìn nínú ní ẹnu géètì wọn, because wọ́n mọ̀ wípé wàhálà la fẹ́ wá bá wọn fà. Èmi ò ní problem pẹ̀lú Adeboye o, mi ò mọ Adeboye rí o, ṣùgbọ́n mo máa ń sọ fún èèyàn kan, mo máa ń sọ fún èèyàn dáadáa, when nínú ibi tí mo wà yìí, àwọn ọlọ́pàá kan máa ń jókòó sí area kan níbi tí mo wà yìí. Ọ̀nà kan wà lẹ́nu tó bá máa ti tó ọ̀la àbíjọ́ sátidé, mo máa lọ erect one way soundboard síbẹ̀, one way board. Àwọn ọlọ́pàá yẹn tí wọ́n bá ti lè fi, mo kàn fẹ́ fi ọ̀rọ̀ yìí jomi toru ọ̀rọ̀ ni o, tí wọ́n bá ti lè fi soundboard síbẹ̀ pé one way ni, àwọn ọlọ́pàá yẹn máa lọ yọ one way yẹn kúrò ńbẹ̀, nítorí pé káwọn èèyàn lè máa ṣìnà láti máa gbàbẹ̀. Wọ́n take it as opportunity, wọ́n wá fi escalate owó lọ́wọ́ àwọn èèyàn. Mo ti rí wọn nígbà kìíní, mo rí wọn nígbà kejì, nígbà tó di ìgbà kẹta, that was on Monday, mo ń drive out ní bí mo ṣe rí wọn nìyẹn. Wọ́n kàn fi ìbọn lé bọ̀bọ̀ kan lọ ni, bí mo ṣe tọ́nù ni mo kàn bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wọn ni, ṣé ẹ ti ṣí eré ni? Bí gbogbo community yóò bá lè sọ̀rọ̀, ṣé are we a fool? Kẹ́ bá máa pààyàn sí ni àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wọ́n máa jáde, wọ́n ti pààyàn nígbà tí wọ́n ń ṣe tẹ́yìn ò sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe. Listen to me, I am a prophet. Mi ò dẹ̀, whenever anything tó bá ti lè jẹ́ òtítọ́, èmi ò kì í di ẹnu. Tẹ́mi bá ti rí nǹkan tó yẹ pé òtítọ́ ni mo máa sọ, lọ́gbàgbé ẹ̀. That is one thing about me. Ìdí tó ṣe ni pé mo argue pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run ni mi, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run tèmi wá jẹ́, tí n bá ti rí nǹkan burúkú báyìí, nǹkan tí ò dáa, èmi máa sọ ni. Tí n bá dẹ̀ rí ìtò dáa náà, máa tún appreciate àwọn èèyàn. Wípé Adeboye ó lanu, kì í ṣe ni ló ti ń ṣe, kò ṣe ni gbogbo wọn ti ń ṣe. Àtàdébóyè ni, àti Bákàrè ni, àtúndé Bákàrè, gbogbo wọn pátá, gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó láwọn wà lókè, tí wọ́n lanu, tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run àgbà. They are major prophet, they are major man of God, they are major pastors. Do you get me? Kì í ṣe Adébóyè nìkan, ṣùgbọ́n tí Adébóyè ló jáde sí wa yìí. Àìmọye tí a ṣí mo lówó ní UK tó máa jáde £1,000. Anybody that can bring £1,000 kìíní kan pounds, iye tó sì wá síta. I don't have problem with Adeboye. The only thing is that I am a prophet. When I see what is wrong, I will say it. When I see what is not wrong, I will say it. That is all. Kí ló kèmí pẹ̀lú wọn, mo bá wọn, mo rí wọn rí ni. For him láti lè sọ wípé nínú gathering tàwa yìí, mi ò mọ ohun tó fẹ́ fowó ṣe, but I know it may be for church restructuring. Now tó bá wá tiẹ̀ wá jẹ́ church restructuring ló fẹ́ fi owó ṣe, ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká jọ jókòó ká gbọ́. Ṣọ́ọ̀ṣì wo ló ń kọ́ kiri gan? Ẹ jẹ́ ká jọ jókòó, kí mi ò fẹ́ pariwo lẹ́ni. Tó bá dẹ̀ tún débi kí n ti pariwo náà, màá tó pariwo. Ẹ jẹ́ ká jọ jókòó. Ṣọ́ọ̀ṣì wo ló ń kọ́ kiri gan? Ẹ dá mi lóhùn. Láti 1960, ẹ jẹ́ ká mú láti 1960 bẹ́ẹ̀ náà, ká má jẹ́ kó lọ sí ẹ̀yìn dáadáa mọ́. Láti 1960, ṣọ́ọ̀ṣì wo ni wọ́n ń kọ́ kiri? Ẹ dá mi lóhùn. Látijọ́ tí wọ́n ti ń kọ́ ṣọ́ọ̀ṣì yìí, èrè wo la rí ń bẹ̀? Látijọ́ ṣe pé àwa ò lè fi ara wa wé wọn. I only have one church. Mo dẹ̀ rí wípé chọ́ọ̀chì kan tí mo ti ṣì níyì gan, mi ò tí ì ṣiṣẹ́ ẹbẹ̀ tán. Ọ̀tọ̀ ni pé building ni ẹ o, àwọn tí wọ́n wà ń bẹ̀, mi ò tí ì rí iṣẹ́ wọn ṣe tán. Ká ń bọ̀ sí ẹni tó ní church tó wọ̀ ti
40,000 church all over the world. Ṣó fẹ́ gèrè ni? Restructuring wo lẹ fẹ́ fi owó ṣe? Àtijọ́ tẹ́ ti ń kọ́ ní street mo sì sọ lánàá, street tí mo wà yìí church wọn tó wà ń bíbà even nínú community yìí tí n bá bẹ̀rẹ̀ sí ń rìn kiri tí mo ń ka church redeem nínú ibà yìí ó máa lé ní 50 nínú community bó ṣe kéré yìí á lé ní 50 kí lẹ̀ ń bá kiri ẹ̀dẹ̀ ń ṣí ṣọ́ọ̀ṣì náà wílúgánsì ojoojúmọ́ ni court members ojoojúmọ́ ló ń pààyàn nínú community tí mo wà yìí every day ni wọ́n ń pa èèyàn ní ẹyẹ ayé wọ́n para wọn wọ́n yìnbọn para wọn it is ọ̀dọ́ bá ń gbọ́ unrest community. Ìyìn rere òṣìwò lẹ wá ń sọ ń gbà yẹn tí court member ń pọ̀ lójoojúmọ́. Ìyìn rere òṣìwò lẹ ń sọ ń gbà yẹn tí wúlígàsì ń pọ̀ lójoojúmọ́. Ìyìn rere òṣìwò lẹ ń sọ ń gbà yẹn táwọn ọlọ́pàá hùwà burúkú lójoojúmọ́. Ìyìn rere òṣìwò lẹ ń sọ ń gbà yẹn ta la rán yín sí gangan. Ṣé báwọn gọ́ọ̀mẹ̀ntì yìí la rán yín sí? Àwọn tá a wá rán yín sí ẹ ti jọ pàdé àpò pọ̀. Ṣé bí àwọn tó lọ́run rán yín sí nìyí, àwọn tí Olúwa wá rán yín sí ẹjọ́ pàdé àpòpọ̀ ẹjọ́ ń kó owó tó tọ́ sí èmi tó tọ́ sí gbogbo Nàìjíríà tó tọ́ sí gbogbo ọmọ Odùduwà ẹjọ́ ń kojú ẹ̀. Ṣé bóun là ń sọ táwọn kan ń pè wá bí a ní problem pẹ̀lú èmi ò ní problem pẹ̀lú ẹ̀ àwọn èèyàn ò ní fẹ́ jẹ́ ká sòtítọ́. Àtàdébóyè àti gbogbo àwọn tí wọ́n sọ̀ráǹdì ẹ̀ ó lè ní gbogbo wọn pátá. Ṣé mo pé bá ṣe ń jókòó yìí náà làwọn èèyàn gidi náà ń pè wá tó máa sọ àwọn one or two things tẹ́ ti ṣe fáwọn. Ẹ bí ọmọ bàbá Adébóyè ẹ bí ọmọ ẹ ò lè kọ ọmọ yín bí ọmọ yín ṣe ń sọ̀tì àwọn èèyàn ní Amẹ́ríkà gbogbo ẹ̀ ni wọ́n sọ fún wa. Nínú crusade kan tí wọ́n sì ṣètò wọ́n máa ń ṣe lọ́dọọdún l'Amẹ́ríkà àìmọye bí ọmọ yín ṣe ń sọ̀tì àwọn èèyàn even dodo àwọn security tẹ́ gbé tí ẹ ò kọ́ wọ́n ṣe ń sọ̀tì àwọn èèyàn àgbàlagbà wọ́n máa ń sọ̀tì wọn anyhow nítorí pé wọ́n fẹ́ gáìdì yìí ṣe mọ̀ wípé nínú àìmọye dodo crusade yín àwọn tí wọ́n bá fẹ́ rí yín ẹ ò jẹ́ kí wọ́n mú fóònù wọlé àwọn tí wọ́n bá fẹ́ rí yín wọ́n máa ṣáàṣì dodo ara wọn wọ́n máa wo dodo ẹ̀ wọ́n ò mú fóònù wọlé ṣẹjọ́ ọlọ́pàá ni. Ẹni tó bá ń hùwà burúkú ló ń ṣe bẹ́ẹ̀ ọlọ́pàá wa láti ayébáyé nígbà táwa sì mọ ọlọ́pàá àwa máa mú fóònù wọnú ọ́fíìsì wọlé nígbà tí ìwà burúkú wọn ti wá pọ̀ jù wọ́n wá bẹ̀rẹ̀ sí ń dófin kalẹ̀ ẹ ò gbọ́dọ̀ mú fóònù wọnú ọ́fíìsì àwọn ẹ ò gbọ́dọ̀ ṣe gbá èwo ní Tadébóyè tó máa ní kí wọ́n má mú fóònù wọnú ṣọ́ọ̀ṣì àwọn kí wọ́n má fídíò àwọn kí èwo ní Tadébóyè ẹ̀jìbí that is where we need to look this matter. Àwọn area tó jẹ́ pé ẹ̀yin olórí burúkú tí ẹ pé ẹ mọ òtítọ́ kò ṣe pé ẹ ò mọ òtítọ́ yìí you know this truth you just avoid to say it. Because you are part of them, you are one of them. What right wo ni Adébóyè ní lèèyàn máa fẹ́ rí Adébóyè tí Adébóyè máa sọ wípé wọn ò ní mú fóònù wọlé sí ọ̀dọ̀ òun. Is he not a man of God? Abiko Yemi, talk to me. Let us talk to ourselves. Is Adeboye not a man of God? Is it a devil? Has he declared himself as a devil? Because it is only devil that will be keeping secret. Èmi ò ní secret kan. Nígbà tí mo lọ bá wọn ọlọ́pàá yẹn jà, mo ní listen to me. I am a prophet. I have no skeleton in my cupboard. Kò sí nǹkan tó fẹ́ gbé mi dí ọ̀dọ̀ yín. Ẹ lọ dàbí ẹ̀. Ohun tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ pè ní ìbọn yìí omi lásán ló wà nínú ẹ̀. Kò sí ohun tí ẹ gbé, kò sí ohun tí ẹ fẹ́. I am a prophet. I have no skeleton in my cupboard. Tẹ́ ẹ bá dí ọ̀dọ̀ mi kérúbù ni mí. Bí ọlọ́pàá bá lóun wá sọ́dọ̀ mi òun wá àrẹ́sì mi òun wá rí àwọn nǹkan oríṣiríṣi máa sọ pé kí ọwọ́ kérúbù ọwọ́ èmi náà ló ti lè rí. Nítorí pé Adébóyè ò sọ níta wípé òun máa ń ṣe ọṣẹ. Ṣadébóyè sọ ń ta pé òun ń ṣe ọṣẹ fún yàn. Ṣadébóyè sọ ń ta wípé òun máa ń ṣe ẹbu. Èmi ń lo ọṣẹ. Èmi ni mo sọ fún yín. Ṣé pé mi I don't judge myself. So I never tell you that I am the onlyest. Jésù God sọ ẹ̀yin tí orí yín ti pé ẹ̀yin tí orí yín ò pé tí ẹ mọ̀ tẹ́ ń sọ. Even Jesus said it. I am not only. It is only my Father in heaven that is holy.
kò sẹ́ni tí kì í ṣe ẹlẹ́ṣẹ̀ lèmi àti ìwọ tá jọ ń wo kinní yìí. Èmi ò sọ fún yín pé mo pé, forget about it. Ojoojúmọ́ dẹ̀ ni mo máa ń sọ, mi ò pé rárá, ṣùgbọ́n tó bá ń sọ pé òtítọ́, mo lè kú sídìí òtítọ́. That is all. Tó bá ń sọ pé òtítọ́, mo lè kú sídìí òtítọ́. That is one thing about me. But mi ò pé ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ẹ jẹ́ kí òtítọ́ wa kó pọ̀ ju ẹ̀ṣẹ̀ wa lọ. Ohun tí Dáfídì fi kógo ẹ̀já nìyẹn. Dáfídì dẹ́ṣẹ̀ gan wo. Kò sí ẹni tó dẹ́ṣẹ̀ tó Dáfídì. Ẹni tó bá lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń wò mí, ẹ jẹ́ kó tún lọ gbé jáde káwọ́ ẹni tó dẹ́ṣẹ̀ tó Dáfídì. Mo máa ń challenge yín. Kò sí ẹni tó dẹ́ṣẹ̀ tó Dáfídì nínú Bíbélì. Ṣùgbọ́n ohun tó fi kógo dodo ẹ̀já ni pé Dáfídì mọ ọkàn Ọlọ́run. Ó máa ń sọ òtítọ́ Dáfídì pọ̀ ju irọ́ rẹ̀ lọ. Kí ni Adébóyè kí ni ó ń ṣe tó máa fi sọ pé àwọn tó fẹ́ with gbogbo tí mò ń sọ yìí with evidence ní Amẹ́ríkà tẹ́lẹ̀ yẹn the same thing ni wọ́n ṣe wọ́n dẹ̀ ṣe ní Nàìjíríà náà ni. Èyí tó bá ti ní opportunity pé wọ́n fẹ́ rí wọ́n padà rí Adébóyè wọn ò lè mú fóònù wọlé wọ́n máa ṣáàṣì wọn dáadáa. Ṣadébóyè ìjọ ọlọ́pàá ni. Ẹ ti sọ gbogbo kìíní di játijàti. Àtijọ́ tí wọ́n ti ń fọwọ́ pa ṣíà yín tẹ́ máa ní kó fọwọ́ pa ṣíà yín, you are a man of God. Kò sẹ́ni tó ní mírèkù. Mo sì róbìnrin kan náà ṣe pé ọdọọdún tó bá ti wá sí Amẹ́ríkà lọ́ fọwọ́ pa ṣíà síbẹ̀síbẹ̀ kò lóyún, ó lò ṣì ní. You are a bastard. I can say it with all my mouth. Irọ́ ni dodo yín pa. Ṣojú afọ́jú lo ìlànà lọ fún mi. Lọ jẹ́ kí n mọ̀. Jẹ́ ká mọ̀ history afọ́jú tó la ojú ẹ̀. Ṣé òkú ló jí dìde ni? Jẹ́ kí n mọ̀. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ọ̀ǹtí tẹ́ ẹ bá gbà ẹ̀yin èèyàn tí ń dọ́ wa lójoojúmọ́ yìí ọ̀ǹtí tẹ́ ẹ bá gbà gbogbo ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ń ṣe iṣẹ́ ìyanu tí wọ́n ń ṣe mírèkù tí wọ́n wá ń display síta fake ni wọ́n ọ̀ǹtí tẹ́ ẹ bá gbà mí gbọ́ aràn mi ni bá a ṣe rán àwọn Adébóyè yìí tá a ṣe rán àwọn olórí burúkú prophet yìí tí yẹ pé olè ni wọ́n wá jáde as scammer they are 419 bá a ṣe rán wọn gangan náà la ṣe rán èmi náà pé kí n jáde kí wọ́n tako dodo wọn. Kò lè lọ báyìí kọ́ ni ó máa rí lọ báyìí kọ́ ni ó máa rí lọ gbogbo ogun tí a kò dá mi mọ́ gbogbo ogun tí a kò bí mọ́ mi lórúkọ Jésù mo pa yín láṣẹ o báyìí kọ́ ni ó máa rí lọ. Kò lè rí bẹ́ẹ̀ lọ. Bá a ṣe pe àwọn bí ẹnu wọn ṣe pè wọ́n bí wọ́n ṣe jẹ́ 419 lọ́lọ́run ṣe pé àwa kan náà wípé ká jẹ́ kí gbogbo ayé mọ̀ pé 419 làwọn yìí kò possible now gbogbo wa kọ́ la máa silent. We need to say the truth. The Bible said when you know the truth it will set you free. Truth tí mo mọ̀ òun ló jẹ́ kí ọkàn mi balẹ̀ bó bá pa mí lórí ohun tí mo sọ I am okay. Nítorí pé truth tí mo mọ̀ yẹn fi ọkàn mi balẹ̀ gan. Àìmọ̀ òtítọ́ ọkàn ènìyàn ò lè balẹ̀. Mo mọ̀ òtítọ́ ni kí ni èèyàn fẹ́ máa wá sí ọ̀dọ̀ mi ṣe tí mo máa sọ pé kí wọ́n lọ drop fóònù wọn síta wọn ò gbọ́dọ̀ mú fóònù wọn wọlé for what reason? Gbogbo tẹ̀ ń ṣe ṣọ́ọ̀ṣì nìyẹn àwọn sẹ́kítìrì yìí wọ́n ń sọ́ọ̀tì àwọn èèyàn anyhow kò ń ṣe òun nìkan kì í ṣe Adébóyè nìkan o but Adébóyè làwa sì sọ yìí gbogbo wọn pátá the same thing. O fẹ́ rí ìránṣẹ́ Ọlọ́run wọ́n á máa ní kó lọ sọ $100 àwa ti rìn gan mo rìn dé gbogbo bẹ̀ dáadáa àwọn ibì kan tó yẹ pé báwo báyìí máa ní ṣé ìránṣẹ́ Ọlọ́run náà nìyí ṣé bí Jésù ṣe ṣe iṣẹ́ ìránṣẹ́ nìyí. Mi ò ní kẹ́ ẹ ṣe wọ̀síwọ̀sí o tó tẹ́ bá ṣe wọ̀síwọ̀sí náà àwọn èèyàn máa abuse ni ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe níwọ̀ntún àti ìwọ̀nsìn òun ni mò ń sọ mi ò gbè lẹ́yìn ìkà ẹ wá sọra yín di ẹni mímọ́ pátápátá ṣé ẹ̀yin ò níyàwó ni ṣé bẹ́ẹ̀ ṣe ń báyàwó yín sùn náà làwa náà ń báyàwó wa sùn kí lè tẹ̀ ṣe kí lè fẹ́ fi yọra yín pé ẹni mímọ́ ni you are not an only people we are the same. Opportunity tell Koni ni pé you are a robber, you people you are a scammer, you people you are a 419. That is all. That is the opportunity you have. Ẹ fi Bíbélì ń jalè.
àti TV Joshua àti Túndé Bákàrè àti Kúmúyì àti Adébóyè àti Olúkọ̀yà àti Prophet Olúalọ́ olórí burúkú ni gbogbo yìí. Ẹ fi Facebook ẹ fi ṣẹlẹ̀, ẹ ti fi tu YouTube ẹ fi ṣẹlẹ̀. Èmi ò wá ta nítorí pé mo fẹ́ wá dowó lọ́wọ́ ẹnikẹ́ni. Iṣẹ́ tọ́lọ́run rán èmi lèmi ń tẹ̀lé. Ibi tí n bá dẹ̀ jẹ dé náà ni mo jẹ dé. Ṣùgbọ́n mo fi ayé àtọ̀run bó rẹ̀, ikú mi ò sí lọ́wọ́ gbogbo yìí. Ikú mi ò sí lọ́wọ́ yìí. Kí ló dé? 1 billion. Ẹ wo owó yẹn. 1 billion. Tí bá sùn, alẹ́ àná tí mo tún sùn tí mo ń ronú 1 billion. You can give me 1 billion in these congregations. You should see me in my office. Then if you are here, you are one of my son. You are thinking that you cannot have 1 billion. You are thinking you don't have billions. You have 100 million. Ẹ̀yin ìkà. Ìṣọ́ọ̀ṣì yín nìkan lẹ fẹ́ jẹ́ kó máa lọ síwájú. Ẹ̀yin ò mọ̀ àìmọye ṣọ́ọ̀ṣì lẹ ti dórúkọ ẹ̀ lọ. Olúwa tún fi yẹn wọ̀n mí ní alẹ́ àná, ní òru àná yẹn. Àìmọye ṣọ́ọ̀ṣì. Nítorí when I begin to think deep, God revealed a lot of things to me. Àìmọye ṣọ́ọ̀ṣì lẹ ti gbé orúkọ ẹ̀ lọ sínú òkùnkùn. Tẹ́ni kò gbọdọ̀ gbérí àfi ṣọ́ọ̀ṣì yín nìkan. Tá bá dọ̀run ẹjọ́ ń bẹ o. Ẹni tó kọ wípé ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́, ẹjọ́ ń bẹ lọ́run àròdákẹ́. Àìmọye ṣọ́ọ̀ṣì lẹ ti gbé orúkọ wọn lọ sínú ìjọba òkùnkùn. Tẹ́ni pé kò gbọdọ̀ gbérí mọ́tò dọ́ yìí nìkan ni kò gbérí. Because I deeply think about many things. I think about a lot of things. Ṣé báwa la fẹ́ kọ́ chọ́ọ̀chì yìí? Nítorí pé chọ́ọ̀chì yẹn ti kéré fún wa. À ń wò pé a fẹ́ sọ di dẹ́kìn. Mo tún sọ fún gbogbo àwọn ọmọ ìjọsẹ̀ níjọ́ Sunday wípé mi ò ní pé ẹnikẹ́ni pé kó dá owó fún mi. Mi ò ní pé that is ẹbí káwá máa ní ẹbí báyìí ló máa mú iye báyìí wá, ẹbí báyìí máa mú iye báyìí. Mi ò ní pé ẹnikẹ́ni. Ṣùgbọ́n mo fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Mi ò ní ẹbí, mi ò ní ará, mi ò léèyàn tí mo lè pè wípé ṣọ́ọ̀ṣì mo fẹ́ kọ́. Mi ò léèyàn tí mo lè sọ pé mo need 1 billion. Kìdé ṣe pé àìmọye opportunity ló ti wá. Even gan nínú gbogbo ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ yìí, a lot of big opportunity ti wá. Mo sọ fún wọn wípé kó lọ gbàgbé ẹjọ́ tí mò ń rò yìí tó Olúwa rán mi náà mo ṣì máa rò. Ẹ ò lè fi mọ́tò dí mi lẹ́nu, ẹ ò lè fowó dí mi lẹ́nu, ẹ lọ gbàgbé ẹ̀. Owó tó Olúwa rán mi tí n bá tiẹ̀ gba mọ́tò tí mo dowó yìí kọ́, ṣé mi ò ní rojọ́ mi níwájú Ọlọ́run tí n bá ti kú? Opportunity yẹn náà lẹ́yìn náà ní ẹ̀dẹ̀ ló wọ́n dé báàgì dọ́là fún yín, wọ́n dé báàgì pounds fún yín. Kì í ṣe pé ẹgbọ́n tó wà, kì í ṣe pé ẹ ní anointing tó wà. Ẹ̀yin náà ní the same opportunity. Ẹ lo opportunity yẹn dání. Ẹ wá lérò pé Ọlọ́run lè dáríjì yín. Owó tó tọ́ sí gbogbo ìlú, owó tó tọ́ sí gbogbo Nàìjíríà, owó tó tọ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yíbò àtàwọn ọmọ tọ̀hún. Ẹ má ẹ̀ka dárúkọ àwọn yẹn. Èyí nìkan gbà ẹ̀ ń tọ́jú ẹ̀ 1 billion. Ta ló lè kó 1 billion fún yàn tí kì bá ń ṣolè? Ẹ jẹ́ kí dodo wá jókòó kàrò. Mi ò ní kankan, mi ò mọ Adébóyè rí. Adébóyè ò ṣẹ̀ mí. Ṣùgbọ́n tèmi táàrí là ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ta lẹni tó lè mú 1 billion sílẹ̀, 100 million ta ló lè mú sílẹ̀ tí kì bá ń ṣolè, tí kì bá ń ṣe 419, tí kì bá ń ṣe politician, tí kì bá ń ṣe kidnapper, tí kì bá ń ṣe àwọn olówó ẹ̀jẹ̀, real owó olówó ẹ̀jẹ̀. Ẹ̀yin náà mọ̀ ẹ̀dẹ̀ ń gbowó yẹn. Ṣé owó tí Jésù ní kẹ́ ẹ gbà nìyẹn? Ṣé owó tí Jésù ní kẹ́ ẹ gbà nìyẹn, Mr. Adébóyè? Èèyàn kan sọ wípé fídíò tí mo show yẹn pé kò ń ṣe tAdébóyè. Ṣé bá yí àwọn èèyàn ti bàjẹ́? Fídíò tá a show yìí kì í ṣe tAdébóyè. Fídíò yìí. Fídíò yìí ń ṣe tAdébóyè. Sorry please. Ṣé fídíò tó wá ń bá yìí ń ṣe tAdébóyè?
èyí tó wà ń bíbà ẹ̀ Talari Adébóyè kọ́ ni ẹni tó ju ẹ̀fọ́ gan gbọ́dọ̀ mọ̀ pé Adébóyè nìyí. Now ẹni tí ojú ẹ̀ fọ́ ó gbọ́dọ̀ mọ̀ wípé Adébóyè ló sọ̀rọ̀ yìí. Some people should please see my secretary in the office tonight for a very special announcement. Ní gbogbo irú àwọn bẹ́ẹ̀ rí akọ̀wé mi nínú ọ́fíìsì wa lálẹ́ yìí fún ìfisóni létí pàtàkì kan. And then there will be some of you who can say, Daddy, I wish I can give $1 billion, but ẹ̀yin ẹ tẹ́tí sí voice yẹn. $100 million. Àwọn kan wà tí ó ní pé bóyá àwọn ìlú afẹ́ ṣe bílíọ̀nù kan yìí, ṣùgbọ́n ohun tí wọ́n lè rí típa wọn ká òun náà ní ọgọ́rùn-ún bílíọ̀nù. Some people should also see my secretary after the program tonight. Irú àwọn bẹ́ẹ̀ náà èèyàn kan dẹ̀ dìde ó ní no Ọládébóyè kọ́ ni pé ọlọ́ṣọ́lọ́ no tó bá nídìí hard copy pé wà á sẹ́ndì ẹ̀ṣẹ̀ wọlé má ti rí Adébóyè ló sọ 1 billion naira. So there is no kò sí reason pé èèyàn kọ̀ọ̀kan tó ń gbé ṣọ́ọ̀ṣì kiri tó bẹ́ẹ̀ ṣe gbé ṣọ́ọ̀ṣì kiri náà tó wàhálà pọ̀ ní Nàìjíríà. Nigeria is the headquarter of poverty. Tẹ́ bá tún sọ wípé capital of poverty Nigeria ni. Ẹ̀yin nìkan gbowó ẹ̀rẹ́ àwọn ọmọ yín kọ́ dáadáa àwọn ọmọ yín ò nẹ́kọ̀ọ́ ẹ̀dẹ̀ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run àwọn ọmọ tẹ́ bí gan ò lẹ́kọ̀ọ́ àwọn tí wọ́n lọ ń bá wọn tí wọ́n wẹ́bá bí wọ́n ṣe approach wọn. Ẹ lọ gbàgbé ẹ̀ ohun tó lù wá ràn wá òun làwa ń sọ fún yín. Ẹ bá lẹ̀ gbọ́ àwa ò ní dákẹ́ àwa sì máa sọ àbèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni èmi ò níyan kankan lára ṣé ń jì tí mo bá tún pa níjọ́ Sunday tẹ́rí yẹn ó pọ̀ jù ní pé wọ́n dá 5,000 naira. Màmá kan pè mí lánàá pé 5,000 naira ó ní bẹ́ẹ̀ ni wọ́n sì tún máa jókòó síta after church máa tún fún àwọn èèyàn lówó bá a ṣe lówó tó yìí náà bá a ní kankan yìí ẹ share ẹ dẹ̀ subscribe sí YouTube wa ẹ ṣe gan ni èmi ni baba confam JP thank you very much God bless you kò tí ì tàn síbẹ̀ o a ṣe ń bọ̀.